ìgbẹ́ni fáwọ́ Ifá lóhùn ò wíbi fún ẹni tí ó dá ọmọ ọ̀sá kan ní ọwọ́ ọ̀tún, ọmọ Ogbè ní ọwọ́ òsì. Ifá ní àsìkò eléyìí, Ifá ní yóò buyọ. Ifá ní pé ẹbọ ọmọ ni kó lọ́pọ̀lọpọ̀. Ifá lọ́lọ́pọ̀ ọmọ ni. Ifá ní rẹ ọmọ, Ifá ní bẹ fún bí bá ṣe ń sọ nìyẹn. Ifá ní pé tí ò bá já tí ò bá ra àwọn méjì ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Ifá ní kí wọ́n jọ orúkọ ni. Ifá lọ́mọ wọn ò tùlà. Ẹni tí a dá fáyè fún tí ó bá ti bí ọmọ, Ifá ní kó máa tọ́jú ọmọ dáadáa kí ó máa ṣèké ọmọ. Bí kò bá títí bímọ, Ifá ní àgàn náà, Ifá ní yóò tọwọ́ àlàbòsùn. Ìdí àgbé dá ọ̀sá kan ní ọwọ́ ọ̀tún, Ogbè ní ọwọ́ òsì. Tí ò bá já tí ò bá rún bẹ́ẹ̀, ẹyẹlé kan ní ẹbọ rẹ̀, àgbébọ̀ adìẹ kan, ọ̀pọ̀lọpọ̀ owó. Ifá ní pé gbogbo òwúrò rẹ̀ Ifá ní yóò gbà. Ibi tí a gbé dá ọ̀sá lọ́tún, Ogbè lọ́wọ́ òsì. Ifá ní wọ́n sì já ewé Ifá fún eléyìí níbẹ̀. Wọ́n ní ewé abísẹ̀sẹ̀kí àti ẹyẹlé àti àwọn ohun èlò Ifá míì. Ifá ní yóò di ọlọ́pọ̀ ọmọ. Ifá ti ń sọ ní Ifá ní àgàn, Ifá ní yóò tọwọ́ àlàbòsùn. Ọlẹ́ ó ti ṣe ọ̀nà tí mo kó fọ̀hún tí fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ọ̀sálù, Ogbè ijó, àwọn abojúlélé, ìrẹ̀rẹ̀ abáyà kòtòkò, àìrá tó gbójú ní pagi ìrókò tewétewé, adífá fún dáa lóhùn, abùfẹ́lẹ́wẹ́rẹ́ dẹ ẹbọláwó ní kí wọ́n ṣe ẹ̀rí dáa lóhùn nìyí. Ìmojú ẹkún ṣògbérè tọmọ. Ẹlẹ́wẹ́rẹ́ dẹ náà nìyí. Òun sì lè bí. Òun ò rìn lágàn ló lóko aláwo sí. Wọ́n ní dáa lóhùn ó bímọ. Ẹlẹ́wẹ́rẹ́ dẹ ní ó sì bí. Báyìí ni àwọn méjèèjì dá lóhùn. Ọkọ̀ gbọ́ ẹbọ àgbọn rúbọ tínú. Wọ́n ní pé kó rúbọ, ó rúbọ, ó ní lẹ́yẹlé. Wọ́n jáwé Ifá fún bẹ́ẹ̀. Ọdọ lọ́mọ. Ẹlẹ́wẹ́rẹ́ dẹ náà nìyí. Wọ́n ní pé kóun ní orúbọ, ó sì ṣe gbogbo nǹkan tí wọ́n ní kó ṣe. Òun náà di ọlọ́mọ. Ifá ní àwọn àgàn méjì kan bẹ ní ẹ̀gbẹ́ ẹni tí ó dá Ifá yìí. Ifá ní wọ́n di ọlọ́mọ o. Ifá ní kí wọ́n má gbọ́ àgbọ́fetínù ni. Ẹ̀rù báyìí nínú wọn bá dùn. Àwọn méjèèjì wá láwọn ó tún Fá ṣe. Àwọn babaláwo láyé ṣe Ifá kan ìgbà méjì. Àwọn awo tó bá ṣe Fá fún ni là á máa ń yìn. Àwọn awo ẹni máa ń yin Ifá. Ifá wa máa yin Olódùmarè ọba lọ́run. Ajó ni wọ́n ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀. Wọ́n yin awo, awo yin Ifá. Ifá yin Olódùmarè ọba lọ́run. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn aláwo tèmi sẹ́nu eré Ifá. Ọ̀sálù, Ogbè ijó, àwọn abojúlélé, ìrẹ̀rẹ̀ abáyà kòtòkò, àìrá tó gbójú ní pagi ìrókò tewétewé, adífá fún dáa lóhùn, abùfẹ́lẹ́wẹ́rẹ́ dẹ ẹbọláwó ní kí wọ́n ó ṣe. Wọ́n sì gbẹ́bọ ń bẹ̀, wọ́n rúbọ. Ó ní afèdèfẹ̀yọ̀, èwo lọ́dá kẹ́sìsìn tó ń wò mí sí. Mo jáwé abísẹ̀sẹ̀ kí ilé, mo jáwé abísẹ̀sẹ̀ kí oko, ògbólógbò ẹyẹlé, wọn ìsunkún aláìrọ́mọ bí. Ifá ní ire ọmọ, Ifá ní yóò jẹ́ ti ẹni tí ó dá fáyì. Ifá ní àgàn yóò tọwọ́ àlàbòsùn. Ifá ní ire yóò tọwọ́ gbogbo wa. Ẹ̀là ìbọ̀ yìí, ẹ̀là ìbọ̀ ṣíṣẹ́ o.